Ìròyìn jákèjádò. Ẹgbẹ́ òkùnkùn méjì gbéná wojú ara wọn ní ìpínlẹ̀ Rivers. Ìjà bẹ́ sílẹ̀ láàrin ẹgbẹ́ òkùnkùn méjì ní abúlé Obele ní ìjọba ìbílẹ̀ Emohua ní ìpínlẹ̀ Rivers. Èèyàn 19 ló pàdánù ẹ̀mí wọn láìròtẹ́lẹ̀. Ẹgbẹ́ òkùnkùn Debam àti Highlanders kọlu ara wọn lọ́jọ́rú àti ọjọ́ àìkú lórí pé èmi jù ọ́ ìwọ ojú mi. Ìjà náà búrẹ́kẹ́ ó sì mú ẹ̀mí lọ. Ìròyìn fi yé wa pé ìjà àgbà yìí ti rodò lọ mú mi láti bí ọdún méjì sẹ́yìn. Ó kàn tún déédéé gbéra sọ lọ́jọ́rú nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kìíní pa 7 nínú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kejì. Èyí ni àwọn aráàlú sì ràn lọ́wọ́ tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n pa lára wọn fi ya wọ abúlé náà lọ́jọ́ àìkú láti ránró. Wọ́n pa tó èèyàn 12 lọ́jọ́ náà, gbogbo ìlú kan bóbó. Ará abúlé kan tó porúkọ rẹ̀ ní Kisni sọ ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ó ṣàlàyé pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Debam àti Highlanders ti máa ń ja ìjà àgbà lágbègbè náà tipẹ́tipẹ́ àmọ́ èyí tó ṣẹlẹ̀ lọ́tẹ̀ yìí ó lé kéńkà. Ọjọ́ àìkú ni àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n pa lára wọn lọ́jọ́rú ya wọ abúlé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wọ inú ilé àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kejì. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kejì náà tún jáde, ìbọn ró lákọlọ́kọ àfi bíi ti ogun gíríjì ìgbà náà lọ́hùn. Àwọn aráàlú ké gbàjarè sí ìjọba àti àwọn ọlọ́pàá láti gbà wọn kalẹ̀ lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò yìí. Wọ́n pè fún ìdásí ìjọba nínú ọ̀rọ̀ náà. Àwọn akọ̀ròyìn kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers agbẹnusọwọ́ Grace Iringekoko wípé àwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ó wí pé owó tí wọ́n ń gbà lọ́wọ́ iléeṣẹ́ ìfọ̀po tó wà nílùú náà ló máa ń fa ìjà wọn. Àwọn ọlọ́pàá wípé àwọn kò tíì mú ẹnikẹ́ni àmọ́ àwọn ti wà níbẹ̀ láti pẹ̀tù sááwọ̀ náà. Ìròyìn jákèjádò.